adájọ́ ní kí wọ́n yẹgi fún Tìmílẹ́yìn tó pa àgùnbánirọ̀ nípínlẹ̀ Nasarawa. ilé-ẹjọ́ gíga ìlú Láfíà nípínlẹ̀ Nasarawa ti dájọ́ pé kí wọ́n yẹgi fún Olúwatìmílẹ́yìn Àjàyí, ẹni tó ṣekú pa àgùnbánirọ̀ kan Salome Adaidu tó ń ṣèrú ìlú nípínlẹ̀ náà láìpẹ́ yìí. Onídàájọ́ Simon Aboki sọ pé gbogbo ẹ̀rí àti àwíjàre tó wà níwájú ilé-ẹjọ́ nípa olùjẹ́jọ́ ló fi hàn pé ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn àti kíkùn ẹ̀yà ara èèyàn tí wọ́n fi kàn án. Tẹ́ ò bá gbàgbé, àwọn tí wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì ni wọ́n rí Tìmílẹ́yìn nílùú kan láàrin Àbújá sí Nasarawa pẹ̀lú báàgì dúdú kan tó gbé dání. Nígbà tí wọ́n yẹ báàgì ọwọ́ rẹ̀ wò ni wọ́n bá orí ọmọbìnrin yìí tó ti sá yánnayànna. Láti bẹ̀ ni wọ́n ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Nínú ilé rẹ̀ ni wọ́n tún ti bá ẹ̀yà ara Salome. Ó sì jẹ́wọ́ pé ọ̀rẹ́bìnrin òun ni àti pé lẹ́yìn tóun bá a lò pọ̀ lòun gbẹ̀mí rẹ̀. Ó ní ọmọbìnrin náà máa ń fi àṣírí pamọ́ fún òun ọ̀pọ̀ ìgbà lòun sì máa ń rí nǹkan tó ń bí òun nínú lórí fóònù rẹ̀.